Ibo náà ti fẹ́ dárúkọ Olúwo lásìkò tá a wà yìí? Torí mo ti wà ní àpéjọpọ̀ àwọn lọ́balọ́ba kan rí, gbọ̀ngbà tólúwo dé, eruku sọlá, gbogbo ojú ọjọ́ yí padà, ilẹ̀ dàrú, gbogbo ẹ̀ ró gidigidigidi. Olúwo dé, Olúwo dé, Olúwo dé. Lóòótọ́ iyì tá à ń sọ yìí pọ̀ lọ́jọ́ náà jọba kọ́ba lọ. Bóyá bọ́ọ̀ ni Ifẹ̀ bá ń bẹ lọ́jọ́ náà, bóyá yìí ìtọ̀ ni Ifẹ̀ bá pọ̀, èmi ò lè sọ. Ojú ọjọ́ yí padà nígbà tólúwo wọlé, eruku sọlá. Ìbéèrè mi ni wípé kí lè eruku sọlé lórí? Ìró tìtìtì tó rọ́ lọ́jọ́ náà lọ́hùn-ún lórí kíni? Kí la mọ Olúwo mọ́ tílẹ̀ fi ń mì? Ọbakọ́ba tó bá jẹ tí àbùkù fi dé bá orí àpèrè ọ̀hún, ìtàn ò ní gbàgbé nípa rẹ̀.